Ṣẹ́yìn náà ti wo aré Lísàbí tó ṣẹ̀ṣẹ̀ jáde láìpẹ́? Ọ̀kan gbòógì nínú àwọn àǹfààní tí irú aré onítàn bẹ́ẹ̀ tó máa ń mú wá fún wa òhun ni pé yóò máa rán wa létí, yóò sì máa ṣe àtúnṣe wa lórí àwọn ìṣesí àwọn baba ńlá baba wa nílẹ̀ Yorùbá tó jẹ́ wí pé a ti gbàgbé àbí kó jẹ́ pé a ti ń ṣì gbọ́yé. Àpẹẹrẹ irú eléyìí tí màá mú wá nínú aré Lísàbí òhun ni ọ̀rọ̀ nípa àáró. Fún àwa tá a bá ti wo aré náà, ẹ́ rí i pé láàrin ìgbà kan àwọn ọ̀dọ́ ìlú Ẹ̀gbá wọ́n gbà láti máa ṣe àáró lóko ara wọn. Ṣé a kò lè máa ṣe àáró ni? Tá a bá rí ẹnikẹ́ni nínú wa tó fẹ́ ṣe àáró, kó nítọ̀hún nawọ́ rẹ̀ sókè. Eléyìí tó túmọ̀ sí wípé gbogbo wọn ó jọ máa kójọ pọ̀ láti máa ṣiṣẹ́ lóko ìkọ̀ọ̀kan nínú wọn. Ẹni tó bá sì fi lè tẹ̀lé wọn tí wọ́n jọ lọ fi ṣiṣẹ́ lóko ẹnìkan, wọ́n gbọdọ̀ kójọ pọ̀ láti wá ṣiṣẹ́ lóko titi ẹ̀ náà. Eléyìí ló wá mú mi rántí òwe Yorùbá kan tó jẹ́ wípé ó ní ọ̀rọ̀ àáró nínú, ṣùgbọ́n a ti ń pè é bámìí, a à pè é ní àáró mọ́. Òwe náà gbajúmọ̀ púpọ̀. Bí òwe náà ṣe gbajúmọ̀ tó, òwe náà ti di àṣìpawé mọ́ wa lọ́wọ́ látara wípé à ń rò wípé nǹkan tó tọ́ là ń sọ. Òwe náà ló lọ báyìí wípé à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ti ń láró nú. Ẹ̀yin náà mọ̀ pé bí gbogbo wa ṣe máa ń pa òwe náà nìyẹn wípé à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ti ń láró nú. Èmi fúnra lára mi gan bémi náà ṣe pa nínú ìkan nínú àwọn fọ́nrán mi sẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo wo aré Lísàbí ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ohun tó yẹ ká sọ ni wípé à ń pe ọ̀rọ̀ yìí lọ́wẹ̀, ó ti ń láàáró nínú. À ń pe ọ̀rọ̀ yìí lọ́wẹ̀, ó ti ń láàáró nínú. Ìṣesí méjì ni ọ̀wẹ̀ àti àáró. Méjèèjì yìí gbajúmọ̀ dáadáa nílẹ̀ Yorùbá. Àáró àti ọ̀wẹ̀ méjèèjì jọra wọn, ṣùgbọ́n ìyàtọ̀ kan péré náà ló wà nínú ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tọ́ka nínú aré Lísàbí tó jẹ́ wípé tí wọ́n bá ti lọ ṣe àáró lóko ẹnìkan, wọ́n gbọdọ̀ wá ṣe fúnyàn náà padà. Ó túmọ̀ sí pé àáró ó lẹ́san. Èèyàn á gbẹ̀san wípé mo lọ ṣiṣẹ́ fún ẹ, ìwọ náà á wá ṣiṣẹ́ fún mi. Lísàbí, ọjọ́ wo ló máa gba àáró tiẹ̀? Ṣùgbọ́n ọ̀wẹ̀ òun ò lẹ́san. Àwọn tó bá júyàn lọ tó sì ṣe pàtàkì síyàn gẹ́gẹ́ bí àna èèyàn tàbí ọ̀gá tó bá kọ́ọ̀yàn níṣẹ́, irú wọn ni wọ́n máa ń sábà bẹ́yàn lọ́wẹ̀. Téèyàn bá dẹ̀ lọ ṣiṣẹ́ lóko wọn tàbí ó lọ bá wọn ṣiṣẹ́ kan, kò ní máa retí ẹ̀san wípé wọ́n ń bọ̀ wá ṣe irú ẹ̀ padà fóun. Ó túmọ̀ sí pé ọ̀wẹ̀ ń titi ẹ̀ ọ̀fẹ́ ló bá dé, ó yàtọ̀ sí àáró. Òun ló ṣe ń tọ́ka nínú òwe náà wípé à ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀. Ó túmọ̀ sí pé à ń rò pé ọ̀fẹ́ ni ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ó ti ń ní àáró nínú, ṣùgbọ́n wọ́n ti ń béèrè fún ẹ̀san wípé káwa náà wá ṣe irú ẹ̀ padà. Òun ló bí òwe náà pé à ń pe ọ̀rọ̀ yìí lọ́wẹ̀, ó ti ń láàáró nínú. Mo lérò wípé àlàyé yìí ó jẹ́ kí òwe náà yé wa síwájú sí i àti bí apá kan ìtàn tí wọ́n sọ nínú aré Lísàbí bí ó ṣe rọ̀ mọ́ òwe náà. Ẹ máa wo Yorùbá Fíìmù dáadáa o. Gbogbo àwọn nǹkan kéékèèké báyìí ni yóò máa tọ́ka sí fún wa nínú èdè àti ìṣe àti àṣà Yorùbá lápapọ̀. Bẹ́ ẹ bá tún fẹ́ mọ̀ sí nípa àwọn àṣìpa òwe kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, ẹ wo fọ́nrán tó wà lójú ìwòran yín yìí kí ẹ tún lè mọ̀ sí nípa àwọn òwe Yorùbá kọ̀ọ̀kan.